A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì torí Saul ní Israẹli ṣe kọ Sámúẹ́lì yes or no. Ìwé Sámúẹ́lì kìíní chapter 8 verse 5 to 7. Mo kéde ẹ̀ èròǹgbà àwọn ènìyàn láti pààrọ̀ ẹ tàbí pààrọ̀ iṣẹ́ ẹ láyé láìkú lẹ̀mí mímọ́ máa sọ di asán kó tó di ìgbésẹ̀ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti inú ìwé ìrètí Jésù tó Jòhánù kọ orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí wọ́n mi sì ń bẹ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí nítorí tí èmi ṣe ohun tí ó wù ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus Christ according to St. John, chapter 8, verse 29, that says, "And he that sent me is with me. The Father has not left me alone, for I do always those things that pleases him." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ̀ṣẹ̀ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Now, it's from this verse that I'll be teaching ourselves in this word and prayer class of Máṣọ̀kúnmọ́ on the theme that says one with God. Case study wa nínú sírísì kẹẹ̀ẹ́dógún yìí òun ni Sólómọ́nì tí a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé Ọba Kìíní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàléníogún sí ẹsẹ̀ ìkarùnléníogún ẹ̀. Now, our case study here this evening is Solomon. And we're going to learn from it from 1 Kings chapter 10 from verse 23 to 25. Gẹ́gẹ́ bí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me Ọlọ́run Máṣọ̀kúnmọ́ Ọlọ́run 17-19 àmọ́ òwò tẹ́nikẹ́ni ò mọ̀ bó ṣe kọ́ mi pé nǹkan kẹẹ̀ẹ́dógún tó máa ṣẹlẹ̀ sí ẹnìkan pẹ̀lú Ọlọ́run tó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ni pé àwọn ènìyàn we assist him àwọn ènìyàn máa ràn ń tọ̀ lọ́wọ́. Now, another thing that God has sent me that has made me to understand so that I'm able to tell you that 15 things that cannot but happen to someone that was with God is that men will continue to stand for help of that fellow. English is about you cannot be loaded and not be needed. Case study wa tó jẹ́ Sólómọ́nì yìí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ó pọ̀ ní ọrọ̀ ọgbọ́n ju àwọn ọba ayé tó kù lọ. Kí ni ìdí abá èdè pàtàkì tó jẹ́ pé Sólómọ́nì ní ju àwọn ọba tó kù lọ torí pé nǹkan kan wà nínú ayé Sólómọ́nì tí àwọn ènìyàn wọn wá wọn ò dẹ̀ wá Sólómọ́nì wá lọ́wọ́ òfo ọ̀nà láyẹn wọn wá lọ́wọ́ asán bí wọ́n ṣe ń wá ni wọ́n mú àwọn ohun èlò fàdákà kódà títí kan ẹṣin títí kan owó àti àwọn rẹ̀ náà mú wá fún Sólómọ́nì. Now you can hear this our case study here. Solomon was very rich in everything. The world is so wealthy to the extent that the Bible recorded that there is no one that is as wealthy or has such wisdom from all the kings that has been before him. And so for anybody that is coming to Solomon in order to demand or ask for anything, they will not come even empty-handed. They will bring gifts, silver, gold, cash, jewelries, and all those, even unto horses, even unto Solomon. Gbogbo tí Sólómọ́nì tó jẹ́ pé Bible fìdí ẹ̀ múlẹ̀ pé ó ní jù wọ́n lọ iná á lu àwọn èèyàn fún Sólómọ́nì nítorí pé case study fi hàn pé òun wà pẹ̀lú Ọlọ́run kí ló fẹ́ béèrè nítorí ó wá ṣe é débi pé wọ́n mú wá tó bẹ̀rẹ̀ gẹ̀ tí Sólómọ́nì tó ní tó pọ̀ ní ẹ̀yìn tí ó ń gbọ́ ọ̀rọ̀ àti àdéhùn sọ́kàn yìí kábíyèsí Ọlọ́run ìgbẹ́ lábẹ́ sọ́kàn ó ní òrìṣà tí ń gbé ọ̀lẹ òsì apá ẹni ní gbé ni ẹni tí ó wà pẹ̀lú Ọlọ́run tí ò wá níṣẹ́ kankan bí tí ìgbòkèrè tó ń ṣe bóò ni Ọlọ́run ṣe fẹ́ lo àwọn ènìyàn fún láti kó fún. Now you can see this Solomon here now because he has also that people did not know. It was people that God raised for him so that continue to bless him in according to even portion this one unto him and to that. Now, you and I that is listening to this message now, if someone does not have any job that is doing, how will God now raise somebody in order to help that fellow? Even if such fellow is his God, but he doesn't have anything that he's doing. Mo ka Bíbélì mi dé ìwé Tẹsalóníkà kejì orí kẹta ẹsẹ̀ kẹwàá rẹ̀ ó ní ẹni tí kò bá fẹ́ iṣẹ́ kí ó má ṣe jẹun. Yàtọ̀ sí yẹn ìwé òwe orí kẹwàá ẹsẹ̀ ìkejìléníogún rẹ̀ ó ní ìbùkún Olúwa ní mú nílà tí kì í sì fi làálàá pẹ̀lú ẹ̀. Àmọ́ òun ò níṣẹ́ kan tó ń ṣe lóòótọ́ ló wà pẹ̀lú Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ bó o la ṣe fẹ́ lu àwọn torí pé ẹni tí yóò níṣẹ́ kan lọ́wọ́ ó dà Sólómọ́nì tó jẹ́ kí sọ́ọ́dì wa yìí ẹ̀bùn Ọlọ́run nínú ayé ẹ̀ kò tún lẹ́bùn kábà ní pé ẹ̀bùn yẹn ni Ọlọ́run máa ti paṣẹ ní kí àwọn ènìyàn náà ń tàn lọ́wọ́ tá a fi ní tó níṣẹ́ kò lẹ́bùn kò níṣẹ́ lọ́wọ́ bó o ló ṣe fẹ́ mú yẹ̀sì fún tàn. Now you can see here, just like the Bible says in 2 Thessalonians chapter 3 verse 10 there,
that he that is not even working should not be able to eat. I know for somebody that is not having anything that is doing now, how will God, even if somebody is with God and God is a fellow, but he doesn't have something that he's doing, how will God now raise people for him or her in order to help him or in order to bless him? Why? Because he doesn't have anything that he's doing. English teacher mi sọ pé living without working is dying without knowing. Kí a máa sùn máa jí bá ṣe ń jì láì níṣẹ́ kan láwọ́ téèyàn ń ṣe tó yàn láàyò kábíyèsí Ọlọ́run rest in peace and life ló ń tàn wọ́n. English teacher mi sọ pé job is for stomach, work is for women. Ká jẹun ká orí òkèlè ní pọ́n kó lè mú yẹ̀sì fún rẹ̀ àbí kórí òkèlè kó nǹkan sórí nígbà bí kò ní pọ́n ṣùgbọ́n inú á dùn ẹ̀kẹ́ yẹn á dùn èèyàn níṣẹ́ kan tó ń ṣe ní job wà ní work ara wa sáyé afẹ́ mọ̀ kò ṣe afẹ́ fulfill the purpose of God work nìyẹn o kábíyèsí Ọlọ́run ẹni tí ó wà tí ò ní nǹkan kan bó lọ́lọ́run ṣe fẹ́ lo àwọn èèyàn fún tọ̀hún ni mò ń sọ nísìnyí torí pé Solomoni tí ó ní tó pọ̀ ju àwọn tó kù lọ yìí nǹkan kan wà nínú ayé ẹ̀ tí Ọlọ́run ṣètò ẹ̀ pé ẹ máa wá lọ láti pàṣẹ ló fi ní tó Ọlọ́run fi sílẹ̀ pẹ̀lú fún. Now you can see that when somebody doesn't have anything that he's doing, he doesn't have access to work. Even if that fellow is with God, how will God now raise people in order to bless him or her, or in order to raise up people for him? Through what? Because he doesn't have anything that is Solomon that we are referring to here. Despite the gift of the God that he has in him, that is what made people to come and search for him and continue to bless him. Solomon nǹkan tó yẹ kí study gan torí pé òun gan òṣòfò ó ní kankan nínú tí wọn ò ní tó bá ti wá ọgbọ́n ẹ̀wà tó ń fún wọn. Willingly ni wọ́n á yọ owó ọrẹ owó àtàwọn èlò fàdákà àti àwọn kan mi àti kódà ẹṣin àtàwọn kan mi tó ń kó wọ́n Solomon ló jẹ́ kí Bible fi di ẹ̀bùnlẹ̀ pé ní 1 Kings chapter 10 yẹn ká látòkè ẹ̀rí ń bẹ̀rẹ̀ tó sí verse 23-25 yẹn pé ọkùnrin Solomon ó ní tó pọ̀ o àwa tí ó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúgbò tó pọ̀ yìí ẹ ń bá wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run á lè máa lo ènìyàn fún tán ṣùgbọ́n tí mo tẹ̀lé ni pé kí ló fẹ́ lo ènìyàn fún ẹni lórí iṣẹ́ wo ló ń ṣe kò síṣẹ́ rárá o ẹ̀bùn Ọlọ́run wo kò sí rárá o a fẹ́ dín mọ́ Ọlọ́run lékè o. Now for here, that's the Solomon we are talking to here now. He has something that other people does not have. And the moment they come for that wisdom and he give it to them and advise them to do like this, they don't even stress. They will bring gift unto him, even unto us. But someone that is of a truth, he is God and God is there for everybody, but he doesn't have anything that he's doing. He or she is doing, he's not doing anything. How will God raise help for that fellow? How will now God raise people in order to bless fellow? Because there's nothing that he's doing. English is what God cannot do does not exist. It means ìwé ayé mi ni Ọlọ́run tí Ọlọ́run yóò ṣe kò fi ẹnìkan o àti pẹ̀lú adùn ṣe bí ohun tí Ọlọ́run ti parí aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí o ó kàn máa gbé ojú ẹ̀ sí ara Ọlọ́run ni ó máa lo ènìyàn fún ẹ má gbójú sí ara ènìyàn bíi tiẹ̀ lábẹ́ ọ̀run yìí tó bá gbójú sára ènìyàn tó lọ́pọ̀ ìgbà ní Ọlọ́run kì í gba ibi tá a fojú sí la fi ń pè ní Ọlọ́run ìyanu tó bá gba ibi tá a fojú sí ńgbà míì yọ sí wa a padà máa fi ògo tó yẹ Ọlọ́run a fi fún onítàn ọpọlọpẹ àbúrò mi ọpọlọpẹ àǹtí mi ọpọlọpẹ ẹ̀gbọ́n mi ní Ọlọ́run ṣe ń gbà bẹ láwọn gba ibi tá a lérò pa Ọlọ́run ṣé o mo dúpẹ́ o àbúrò mi ní sàpọ̀ ìfẹ́ ṣùgbọ́n ẹ̀wọ̀n Ọlọ́run ó lè yà mí lẹ́nu ohun tó máa ń ṣe nìyẹn. And that is why you need to make sure that do something. And that is why that whatever something, just focus your eyes on God and not on any human being. So that you not be saying if you focus your attention on your brother or your sister on somebody else, and God use those forms of that, maybe that is because God want to even use those people for you. But when God take another turn, when God take another way, that is why we call him and refer to him that he's a wonderful or miraculous God. And that is why that you focus your attention onto that God alone. Ọba Fáráò mo ka Báíbù mi dé ìwé ìbẹ̀rẹ̀ Genesis ni mo ti rí o orí ìkejìlá ẹsẹ̀ kẹrìnlá sí ẹsẹ̀ kẹrìndínlógún ẹ̀ Genesis 12 verse 14-16 ọba Fáráò ni Ọlọ́run lò fún fada Abraham gbogbo ọ̀rọ̀ tí Abraham ní ẹsẹ̀ research scholars Fáráò náà lò fún o ló ti pàṣẹ ẹ̀ ní man we assist Ọlọ́run máa ṣe ṣùgbọ́n kò ní ṣe lórí òfo. Now know this for sure that God will do something but not with empty-handed. You can believe that in Genesis chapter 12 there it is Pharaoh that God used to bless Abraham. I read the Bible for everything that he had. So for that of a truth, somebody with God, God will raise help for you, but not with empty-handed. Something you have to have something doing. Fáráò ni a lò búlẹ̀ fáwọn kan rò pé àtúntò pé ìyàwó ẹ̀ torí ẹ̀yẹn sẹ́gà tó pè ní ìyàwó ẹ̀gẹ́ tọ́ba fẹ́ pé torí ẹ̀ ló ṣe ń ṣe búlẹ̀ pé ntọ́nà fẹ́ ṣe ni pé láti pàṣẹ nìkan sí ló máa lò nífẹ̀ẹ́ nìkan o Dáfídì nǹkan Kíróníkù kìíní oríkè kọkànléní ìkejìlá ẹsẹ̀ ìkọkànléní ogún sí ẹsẹ̀ kejìlélógún 1 Corinthians 12 verse 21-22 pé ojoojúmọ́ ni wọ́n ran Dáfídì lọ́wọ́ àwọn ọmọ ogun bíi tẹ̀lé àwọn ẹgbẹ́ pé wọ́n dúró tì Ọlọ́run á lo ènìyàn bó ṣe ń lo nǹkan tó wà lókè àwọn àìfojúrí àti ìtafojúrí náà ló lágbára láti lo ènìyàn fún ènìyàn tá a sọ ènìyàn pé tó bá ti wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀ máa wọ Ọlọ́run yìí ó mẹ́rin tó máa lò fún ẹ tó máa mú yẹ̀sì. Now this for sure that if you can say it is because maybe it is God used even Pharaoh to bless Abraham because of the wife he wanted to say that no, what of David? The Bible recorded it in 1 Chronicles there that it is
on daily basis, God raised people continue to help David on daily basis. The same thing applicable until you become a mighty warrior. Now the same thing applicable. Someone that is God, someone that is God and God is that fellow. Focus your attention on God. God knows how to raise people in order to bless you. Mo ka Bíbélì mi léèwé Jonah chapter 1 verse 15 to 17. Ọlọ́run tó lo ẹja fún Jonah. 1 Kings 17 tó lo ẹyẹ ìwò fún Elijah wòlíì Ọlọ́run. Ẹyẹ dẹ̀ ń gbé àkàrà, ń gbé búrẹ́dì, ó ń gbóúnjẹ fún wòlíì Elijah. Ó lè lo ènìyàn, ó lè lo àwọn kan tẹ́ bóyá kan kì í tiẹ̀ ṣèyàn yìí. Now you can see that God can use even something that can do things or something from above. How will not use human being? Now when you thought of Jonah, God will use even fish even to help Jonah. And when you speak of that alone, the same thing applicable when you want to even feed the prophet Elijah. To the extent that it is bird that used to even brought food unto him, even where I was. So God can use anybody, anything to bless someone. Wọ́n ti gbé orin dé, àmọ́ ká tó kọrin ká tó gbàdúrà, ìbéèrè kan àti ẹ̀ máa dáhùn lẹ́yìn ìdáhùn sí ìbéèrè a máa gbọ́ ìkéde kan. Gbogbo ẹ̀yin tí ó ń gbọ́rọ̀ àti àdúrà sọ́kàn yìí, nígbà tó lọ́n lo ẹyẹ, ó lo ènìyàn, ó lo omi, ó lo òkúta, ó lo igbó gan, ló máa yẹ lọ́la ẹsẹ̀ kan sábà sábà 13. Nígbà tó ń bá Dáfídì fà, kábíyèsí Ọlọ́run, ó lo ògiri nìkan, àwọn tó sáré sí afẹ́kì, ògiri dẹ̀ wó pa wọ́n, àlàkà wó lù wọ́n, wọ́n dẹ̀ kó gbọ́dọ̀ ní 27 àbí 1,000 yẹn. So kí ni Ọlọ́run yẹn ò lè lò? Wọ́n jẹ́ pé kò sí nǹkan tí ò lè lò ní dáhùn tí pé kò sí tí ò lè lò fún yín. Àjẹpẹ́ ẹ̀yin láti fẹ́ kọ́ láti fẹ́ gbàdúrà, àmọ́ ká tó ṣe yẹn á gbọ́ ìkéde. Now, could you know that there is nothing God cannot do? If it is possible for God to use bread, to use water, to use air, to do anything, to do what you want to do, you'll be able to answer that question that there's nothing God cannot do. If you believe that also, God that even use ordinary blood in order to be 27 people at Africa, at that time, 27,000 people, that's just world fell upon them and they died like that. So if your yes is right there, you need to offer this prayer. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yẹ ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Òkìjọ ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the job. Ta ló máa rán o? Ta ló máa rán? Ta ló máa rán o? Ta ló máa rán? Ayé mi fẹ́ ìgbé dìde, ta ló máa rán? Iṣẹ́ mi fẹ́ ìgbé dìde, ta ló máa rán? Ta ló máa rán o? Ta ló máa rán? Ọlọ́run ta ló máa rán o? Ta ló máa rán? Ẹbí mi fẹ́ ìgbé dìde, ta ló máa rán? Ayé mi fẹ́ ìgbé dìde, ta ló máa rán? Káàyè báwa ìjà pariwo orúkọ Jésù Olúwa. Òwe sí làálàá òun ìṣẹ́. Òwe sí làálàá òun ìṣẹ́. Láyé mi nínú Olúwa. Lórúkọ Jésù. Làálàá àti ìṣẹ́. Ọlọ́run ẹ̀ mọ́ fún sí Olúwa. Lórí iṣẹ́ mi bàbá fún mi sí. Nínú ẹbí wọn fún mi sí Olúwa. Ayérayé bàbá fún mi sí Olúwa. Tí ó gbà mí. Olúwa tí ó tó pè mí. Amen. Ní ọ̀nà tó kọjá ọgbọ́n òye àti ìmọ̀ Ní ọ̀nà tó kọjá ọgbọ́n òye àti ìmọ̀. Jáde sí mi Olúwa, jáde sí mi láti òbí lọ́wọ́, jáde sí mi yọ sí mi Olúwa, lọ́nà tó kọjá ọgbọ́n, lọ́nà tó kọjá òye àti ìmọ̀ mi, Olúwa lọ sí mi, jẹ́ kí n rí ọ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí ẹ̀kọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, bàbá jẹ́ kí n rí ọ Olúwa, lórí ọmọ ọmọ yìí. Amen. Olúwa, sọ ìpè mi di mímọ̀. Sọ ìpè mi di mímọ̀. Sọ ẹ̀bùn rẹ láyé mi di mímọ̀. Sọ ẹ̀bùn rẹ láyé mi di mímọ̀. Sọ iṣẹ́ mi di mímọ̀. Olúwa sọ iṣẹ́ mi di mímọ̀ láyé mi. Láti òde wa, kọ́ máa fún mi wá. Láti òde lọ, lórúkọ Jésù. Ọgbọ́n Solomoni gbogbo ayé ló wà. Fún àwọn lásán o. Fún ọ̀dọ́ ló fò. Ẹ̀bùn Ọlọ́run tó wà láyé mi. Ó yá Olúwa sọ di mímọ̀ fún ayé Olúwa.
kí wọ́n bẹ̀rẹ̀ sí fòrè wà ó yá sọ di mímọ̀ fún ayé mi. Olúwa ayé mi gba ọ̀nà bí ọ̀rọ̀ ayé mi gba ọ̀nà ìyanu ọ̀nà tó kọjá ọgbọ́n òye mi ọ̀rọ̀ iṣẹ́ mi ọ̀rọ̀ ìgbé mi ọ̀rọ̀ ìgbé láyé mi gbégbá ọ̀nà ìyanu tó kọjá ọgbọ́n mi tó kọjá òye mi tó kọjá ìgbé mi Olúwa ó yẹ kí ọ̀rọ̀ ìkọjá ọgbọ́n ọ̀rọ̀ ayé mi ọ̀rọ̀ ìgbé mi ọ̀rọ̀ àtijọ́ àti ọ̀rọ̀ àtijọ́ àti jẹ́ níyàn ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi Olúwa gbégbá ìyanu gbégbá ìyanu tó kọjá ọgbọ́n òye mi ọ̀rọ̀ ọmọ ayé ọmọ gbégbá ìyanu ọ̀rọ̀ sọ ìpè ọlọ́run ayé mi sọ ìpè ọlọ́run láyé mi sọ ìpè mi sọ ẹ̀bùn rẹ nù láyé mi sọ iṣẹ́ mi ní orísun tí ayé wà láti ìdájọ́ Olúwa bóyá ìpè tó gbélé lọ́ṣẹ́ ìránṣẹ́ tó gbélé lọ́wọ́ bàbá ọmọ ẹ̀ mọ́tọ́s bàbá mẹ́tàlísì Jesus Christ family church Olúwa gbogbo wà ọ̀dọ́ ọlọ́kùnrin ló wà lásán wà Solomoni ìwọ́ òfo wà lásán àbáwọ̀ èèyàn tí wá ìpè wá ẹ̀kúnrẹ́ láyé mi bàbá ọmọ ẹ̀ sọ ìpè ọ̀hún sọ ẹ̀bùn ọ̀hún sọ iṣẹ́ ọ̀rọ̀ sẹ́wọ̀n sọ ìṣẹ́ mi sọ ìpè mímọ̀ fún Olúwa sọ ìpè mímọ̀ fún Olúwa. Finally, ẹnu nìfẹ́ wa o. English àbí sọ pé what to say is what to see. Ìwé aláwọ̀ yóò pé ẹnu nìfẹ́ wa o. Ẹ pariwo orúkọ Jésù láti òbí lọ. Bóyá ẹ bẹ̀rẹ̀ sí fèrè wá ìlú ọ̀yẹ́ bẹ̀rẹ̀ sí ní fèrè wá ìlú ayé ọkùnrin obìnrin ọmọdé ayé ọkùnrin ọmọdé àgbà ó Jésù ẹ máa wá gbogbo ẹ̀yà tó wà èdè tó wà ẹ máa fi lè.